Christ on the back. Oh, listen, welcome. Nile ayeto wa o Jide Kosoko. O ti ri je o ti ri mu ari ni je mo ko ni je ti e. Eyi ma dun to e lola. Eyi ma dun to e. I'm not going to be able to do it.
I'm not sure.